Yorùbá nation. Yorùbá nation. Òmìnira Yorùbá. Ẹ jọ̀ọ́ ṣé àgbà fún Ìgbòho. Báwo ni Ìgbòho ṣe jẹ́ ní sọ́gùn yìí? Wọ́n láwọn lànàbí ilẹ̀ Yorùbá. Jésù tiwa. Ọ̀rúnmìlà tiwa. Orílẹ̀-èdè Yorùbá gbé wa o. Láti ìlú o. Ọ̀yọ́ wo Ọ̀yọ́ Aláàfin. Orílẹ̀-èdè Yorùbá gbé wa o. Bó ṣe rọ́jọ́ òní sí. Bíbi tá a wà gẹ́gẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí àbí. Ó tẹ́ wa lọ́rùn báyìí. Àmọ́ àtúnlé tí àwọn. Bíi kíni. Koiki Media. Orílẹ̀-èdè Yorùbá gbé wa lọ́gbẹ̀ẹ́. Ṣé ẹ dúró tán? Òmìnira Yorùbá gbé wa. Kò ní gbọ́dọ̀ alẹ́ o. Ẹ kí Koiki. Koiki Media White Lion bàbá tèmi ọ̀gá tèmi ó yá. Bàbá ẹ máa ṣe bóyá lọ ẹ káwọn sí ká ẹ máa wọlé kẹ́bìtì máa wọlé ká máa ṣàbí ánẹ́sì ẹ lọ. Ká ṣe ìjùmọ̀ rẹ̀ àjọ máa lò lẹ̀ Yorùbá ní. Àṣẹ ìdùnnú rẹ̀. Àwọn bá ṣẹ̀ tí wàá lọ́sẹ̀ ń dé yìí o. Ọ̀yà Koiki Media. Ṣáàdúró tán máa dúró tán. Ẹ jọ̀ọ́ torí kí ni ìdí pàtàkì tẹ́yìn fi wà ń bí báyìí. Mo rí trumpet lọ́wọ́ yín. Jújáde ni orílẹ̀-èdè Yorùbá gbé wa. Ó yá bàbá mi ìpínlẹ̀ lórí tí wọ́n tẹ́ fẹ́ sọ. Èmi awo rẹ̀ Treasure Road.